Bola, Pasuma Wunda, and the only for me vision that they come in like a car. I'm a lumber that go. There's a man like you, and they answer my name. The Ganga way, oh. The Ganga way. Pop up, father, you don't go back again. Pop up, talented musician. Pop up, father, you don't go back again. Pop up, talented alto to be added on that. We come to be Kuroshima. If you know believe what Omo Alaja me added on Adam, we go to be Kuroshima. If you know believe what Omo Alaja, pop up, father, you don't go back again. Pop up, I answer my name in the Ganga way. Abi Fuji Surutu, Mr. Walata, Akaju in Amorita, Omo Alaja, Abi Saidi, I dey answer my name in the Ganga way. Okay. In the Ganga way. By them na dey play, I be Malaika. Send na like it, understand the musician. Listen attentively, I be post the correction, and they answer my name in the Ganga way. In the Ganga way. This na Alex, with the labule, body ache, na me be that, and they answer my name in the Ganga way. In the Ganga way. Ẹ káàbọ̀ sórí ètò lọ́jọ́ ìsinmi tí a máa mú wá sójú òǹwòran yín lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ. Sálàáfíà lẹ́wà, ẹ kú ìsinmi òní, àní sinmi lékú lọ́wọ́ o, bákan náà ni àní sinmi lárùn lọ́wọ́. Ẹ dákun ẹ sàmí kẹ́ ẹ gbétò àdúrà mi. Ẹ káàbọ̀ padà. Olórin tẹ́ ẹsẹ̀ gbọ́tàn náà ni Afro Blackies, Afrobeat làwọn ń kọ, wọ́n bẹ nílùú Òṣogbo. Èyí onírúurú ayẹyẹ tẹ́ ẹ bá fẹ́ ṣe, yálà ìkómọ ni, ìgbéyàwó, ọjọ́ ìbí tàbí òkú àgbà, ẹ kàn sí Afro Blackies, ẹ pè wọ́n lẹ́yọ̀ sọ́kà, ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń lọ lójú amóhùnmáwòrán yìí, àwọn náà ni wọ́n ó gbé. Èyíkéyìí ìlú ibi tẹ́ ẹ bá wà, wọ́n ó jẹ yín lówó tí ò gún pa. Gbogbo ẹ̀yin ọmọ lọ́jọ́ bí òní, gbogbo yín la kí o, ẹ kú ọdún, ẹ kú ìyèdún, ẹ̀mí yóò sọ̀pọ̀ rẹ̀ láṣẹ Ọlọ́run ọba. Ibo ni a ganu sí, apá abo ni a yà sí, àbíbò wa ni ká mọ̀ dúpẹ́ ni o. Bákan náà ni à ń kí àwọn olólùfẹ́ ètò lọ́jọ́ ìsinmi, pàápàá jùlọ àwọn olólùfẹ́ ìkànnì tí a wà yìí, Àgbàlẹ̀ Oníwẹ̀ Africa TV. A kí yín o, àjíǹde ara kó mọ́ jẹ́ yín, a kí yín démìrè ń tẹ́lù àwísí, a kí yín dédùrùmọ̀ àwísẹ̀, a kí yín délé ọ̀kìnkìn tí mẹ́yìn ẹ̀rín fan, a kí yín ò náà ní tán wó yín o. Ẹ ṣáà mọ́ bá wa like, ẹ mọ́ bá wa share, ẹ ṣé gan, àdúpẹ́.
ẹ̀yin tẹ́ bá fẹ́ polówó ọjà níkànnì tá a wà yìí ààyè sílẹ̀ fún yín o, ẹ darapọ̀ mọ́ wa lẹ́yọ̀ sọ́kà. Ẹ̀yin oní iléeṣẹ́ kéréje ẹ̀yin oní iléeṣẹ́ ńlá ni ẹ̀yin oníkàràkátà, ẹ bá wa darapọ̀ mọ́ ìkànnì tí a wà yìí Àgbàlẹ̀ Oníwẹ̀ Africa TV. Ẹ wá polówó ọjà yín lówó tí ògùn pa, gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé ìpolówó ọjà báyìí ṣe bóun làgún mú òwò. Ẹ jẹ́ apolówó iléeṣẹ́ yín, yálà ẹ fẹ́ ká bá yín yá ni ká gbé sórí afẹ́fẹ́, káyé ó mọ ibi tẹ́ ẹ̀ ti ń tajà bíbi tẹ́ ẹ̀ ti ń ṣòwò, káwọn èèyàn ó lè máa patronize yín lọ́lọ́kan òjọ̀kan. Bákan náà kò yọ ẹ̀yin tí ó jẹ́ pé orí afẹ́fẹ́ lẹ̀ tí wọ́n ń tajà, ẹ̀yin online business tó jẹ́ pé gbogbo àwọn product yín orí afẹ́fẹ́ náà lẹ̀ ti ń tà á, kò yọ ẹ̀yin náà lẹ́ o, ẹ darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí ká máa bá yín polówó ọjà yín ká jí ó bugbájẹ. Ọ̀dà náà ẹ já gbọ́ orin látẹnu The Youth High Life Band. The Youth High Life Band, adúpẹ́ pé òkun, adúpẹ́ pé ọ̀sà, akọrin ọba bú tantan. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé The Youth High Life Band àwọn náà ń kọrin, bẹ́ẹ̀ ni wọ́n ń gbìyànjú pọ̀. Ara àwọn iṣẹ́ tí wọ́n ti ṣe òun náà lẹ rí un, ẹ kàn sí wọn lẹ́yọ̀ sọ́kà. Onírúurú ayẹyẹ tẹ́yin náà bá fẹ́ ṣe, ẹ kàn sí The Youth High Life Band. Ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń lọ lójú amóhùnmáwòrán yín. Yálẹ̀ wá pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn ò wá gbé, bóyá wọ́n ń ṣiṣẹ́ lọ́wọ́, wọ́n ń bẹ lójú agbo. Ẹ lè pe Àgbàlẹ̀ pírẹsẹ́ńtà, ẹ pe nọ́mbà wa á gbé 07033451398. A máa bá yín jíṣẹ́ fún The Youth High Life Band. Adúpẹ́ pẹ̀pọ̀, adúpẹ́ pé ọ̀sà. Ibi tá a ganu wọn rèé lórí ètò lọ́jọ́ ìsinmi. Ó kọ tèmi ò yípadà o, Adewumi Tajudeen Olalekan ni ó kọ tí èmi ń jẹ́, Àgbàlẹ̀ ni ó kọ tí ayé fi ń gbé mi lárugẹ. Èmi lọmọ wọn lẹ́dẹ̀mọ̀ pọ̀ àrògọ ọmọ ajílàlọ̀, ọmọ ají fọjọ́ gbogbo dára bíi tègbin. Ìpàdé wa di láyọ̀, ó dìgbà. Ladies and gentlemen, lọ́mọdé pẹ̀lú alàgbà, lọ́kùnrin lóbìnrin o, lẹ́mí yọ iyẹ̀sì. Ẹ̀yà mi létí yín o láti gbọ́ làbáàrì èyí tí mo tún gbé dé. Ẹ tẹ́tí ẹ gbọ́rọ̀ mi o, ẹ tẹ́tí ẹ gbọ́rọ̀ mi o. Àtúntò ayẹyẹ owó tẹ́tí ẹgbọ́ làbárí ẹnu mi. Glory Universe Hotel Limited. Àyè ìkàlẹ̀ sí àdúgbò Engineer Ògúndìjọ Street beside Layer Spring Hotel along Iwo Road, Òṣogbo, Ọ̀ṣun State. Àyè yìí wà fún títà, yàrá tí ń bẹ́ẹ̀ lé lógójì. Wọ́n sì tún ní extra 2 plots of land for parking space. Àwọn ìwé tó jẹ́ ní ló báàkì ẹ̀ títí dórí sí ọ̀fọ̀ survey plan, payment of receipt àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ ẹ lè pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 07033451398 àbí kẹ́ ẹ kàn sí Àgbàlẹ̀ Property Investment and Estate Manager Limited tó kalẹ̀ sí 39 Ajíbọ́lá Alábí Memorial Shopping Complex, Kọ́láwọlé Street, Òṣogbo.